bàbá wa nípa iṣẹ́ Jésù Kristi. Ọ̀wọ̀ ni forúkọ mímọ́ rẹ. Ọ̀wọ̀ ni forúkọ mímọ́ rẹ. Ọ̀wọ̀ ni forúkọ mímọ́ rẹ. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa máa bá wa lọ. Ọlọ́run máa bá wa lọ. Etí tí yóò gbọ́ ọ̀rọ̀ rẹ, ọkàn tí yóò gbà ní ìkẹyìn bàbá má jẹ́ kó dá wa lẹ́nu. Orúkọ rẹ bàbá jẹ́ kó di yìí lógo. Ó ní forúkọ mímọ́ rẹ. Ó ní forúkọ mímọ́ rẹ. Ó ní forúkọ mímọ́ rẹ. Jésù Kristi Olúwa wa. Ó ti mú mi gbàgbé o bàbá. Ìbànújẹ́ ìgbàgbọ́. Ayọ̀ rẹ̀ ó tẹ̀ ọ́ lọ́wọ́ lálẹ́ yìí Ọlọ́run ló sọ. Ọwọ́ yẹ 2014 yìí Ọlọ́run ló sọ. Today I'm beginning to see something totally different. Because I was standing at the back. And I began to do a census. Yes. Fojú wẹni tí ò ní jó. Gbogbo lídà ò dúró. Àwọn pásítọ̀ wọ́n mọ̀ pé mo máa ń ta sáàmù all the time. Ẹ rí pé jó wọn lé ní ó yàtọ̀. Tẹ́ bá wo àwọn bàbá Ṣónúgàgán ẹ rí pé jó wọn yàtọ̀. Tẹ́ bá wo àwọn bàbá Adégbìtẹ̀gàn jó wọn yàtọ̀. Tẹ́ bá wo àwọn alàgbà Fásẹ̀yàgán ẹ rí pé wọn kí jó wọn yàtọ̀. Tẹ́ bá wá wo àwọn obìnrin gbogbo wọn ló pàṣẹ. My mothers in Christ. Bó tilẹ̀ ṣe wù kí ọ̀tá kó pọ́n wa lójú tó. Jọ̀wọ́, let us learn to dance before God. Ṣẹ̀rí ní ọ̀pọ̀ ìgbà, I learned this when I began to move with people that know God more than I do. When they come into the house of God, either here or anywhere, they dance like crazy. And when they finish, they say to me, my brother, Ẹjọ́sà ǹjẹ́ mọ̀ wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí mi. Màá ní ha nínú adúrú ijó tẹjọ́ yìí ní èdè lè jórújó bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ èmi ni gbogbo ayé á mọ̀ wípé something happened. But all I want to say to us here is, I hope ibi tí mo ti kọ́ ọ̀rọ̀ wípé àkókò díẹ̀ ni èṣù nínú ayé wa nìyí. Tó bá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, má sọ ìṣòro rẹ di Ọlọ́run. Nítorí pé ìyẹn gan kò múnú Ọlọ́run dùn. Ìyẹn gan ló wá múnú èṣù dùn. Á ní pé ẹni mo ti fi sọrí kúlà. Lórúkọ Jésù, Ọlọ́run yóò gbé wa lọ sí ìgbà. When I was preparing this sermon, just there, I don't like to use my because I will try and shout. What I'm trying to lay emphasis on, as I was sitting at the back, something God laid in my heart. When Isaiah said, ó ní oòrùn kì yóò ṣe kí ni ìmọ́lẹ̀ wa mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ ó ní Ọlọ́run ni yóò máa ṣe ìmọ́lẹ̀ wa. When you look at the totality, the power of the sun, àwa la máa rò pé oòrùn wọ̀ oòrùn ò wọ̀ rí. Nígbà tí oòrùn wọ̀ ní bí ó ń ṣiṣẹ́ ní ibòmíràn ni òun láìsẹ̀ àwa fi sọ fún wa wípé oòrùn bó ṣe lágbára tó ń ṣiṣẹ́ káàkiri gbogbo àgbáyé yẹn kò wọ̀. Ṣùgbọ́n ní ojú àwọn ọ̀jọ̀gbọ́n láti sọ wípé ó wọ̀. Ṣùgbọ́n tó ní ìsìn bí òkùnkùn ṣe ṣú ní bí ó ń ṣiṣẹ́ ní ibòmíràn. Ó wá fi ń yé wa wípé bí òòrùn ṣe tóbi tó 93 million miles to the earth. Òòrùn rẹ kì yóò wọ̀ mọ́. Òòrùn rẹ kì yóò wọ̀ mọ́. Bẹ́ẹ̀ni òṣùpá rẹ kì yóò
òṣùpá rẹ̀ kì yóò ṣe kí ni. Nígbà tí Ọlọ́run bá jẹ́ ìmọ́lẹ̀ mi àti yín. Ọjọ́ àwẹ̀ rẹ̀ wọn ni yóò sì dópin. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Òun ni mo ṣe kọ wípé ó ti mú mi gbàgbé àwọn ìbànújẹ́ ìgbàgbọ́. And the Lord revealed it to us here. He said year 2013. Only it's like I'm eager for year 2013 to go. You know what? After year 2013, before God and His people are stand on this altar, you will be seeing first-class cars in that car. Amen. Don't follow people that say, "Want to like or what wàhálà àti wọn nìyẹn." Tó o bá ti fi owó rẹ jẹ ìkẹ́kẹ́ tó o bá ti lè lówó fún Ọlọ́run wàhálà àti wọn. You know what I want us to do? We want to move from speculation to revelation. So that people will see you and see the glory of God in your life. Don't walk as if God is not there for you. God has already said it. Only tó bá di year 2014 onwards, ó láwọn èèyàn máa wò wá nínú ìjọ wa wípé báwo la ṣe ṣe. Ṣùgbọ́n kí àwa náà kí ògo Ọlọ́run tó búyọ nínú ayé wa jọ̀wọ́ bá Ọlọ́run rìn. There are two ways to it. Lórúkọ Jésù Ọlọ́run á bá wa rìnrìn àjò ayé wa. Ọpẹ́ ni fún Ọlọ́run wa. Ojoojúmọ́ ni Ọlọ́run fi títóbi ọlá rẹ̀ hàn wá. Ohun tó dá mi lójú fún èmi àti lónìí ni wípé a ti wọ year 2014. Ọkọ̀ tó ń gbé mi àti lọ síbẹ̀ kò lè jáàmù. Nítorí pé Kristi ni balógun ọkọ̀ náà. Torí náà a ó fi ayọ̀ wọnú ọdún náà. Lórúkọ Jésù a ó fi ayọ̀ wọnú ọdún náà. Lórúkọ Jésù ẹ ó fi ayọ̀ wọnú ọdún náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá wọnú ọdún náà, ẹ̀yin náà ẹ ní ìpinnu fún Ọlọ́run. Don't just go into the year without having plans for God. God has plans for you as well. Ṣùgbọ́n kí ni wọ́n náà fẹ́ ṣe fún Ọlọ́run? Lórúkọ ti Jésù, Ọlọ́run yóò bá gbogbo wa pàdé. Ó ní mo dúró ní ẹnu ọ̀nà mo sì ń kọ́ ilẹ̀kùn. Revelations 3:20. It's just a reference. You can write it down. We're not going to read it. Ó ní mo dúró lẹ́nu ọ̀nà mo sì ń kọ́ ilẹ̀kùn. Jẹ́ kí ilẹ̀kùn ọkọ̀ rẹ kó ṣe kí ni? Kó ṣí sílẹ̀ fún Ọlọ́run. Má sí àyàlé fún iṣẹ́ Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ń ṣe kí ni? Ó ń ṣàfẹ́rẹ́ èmi àti yín. Day by day God wants to speak to you and I. But when you don't give chance to God to speak to you, inú Ọlọ́run máa ń bàjẹ́. Ọlọ́run máa ń bínú. A ní wà wọn tí mo fẹ́ràn báyìí, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n ọkọ̀ wọn wà ní kíni? Ọkọ̀ wọn ṣáko lọ. Lórúkọ ti Jésù gbogbo ọkọ̀ tó ṣáko lọ, Ọlọ́run yóò pè wá ní. In year 2014 is going to be a miraculous year. Even after miracle, it's going to be a year that you are going to walk in the blessing of God. Because God has already said it. So based on what God has said, because also for only ògo Israeli kì í ṣe èké, only bẹ́ẹ̀ ni kì yóò ronú pé wàdà nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ṣe èké. So God has spoken it that henceforth we are going to walk in His blessing. Amen. But now what we need to do for ourselves is I will caption this revival as the way forward for you and I. What is the way forward for you? What is the way forward for me? So we need to try as much as possible to walk with the Lord and have a way forward for God. And that led me to John 14:6, please. John 14:6. Jesus said unto yes, Jesus said unto him, Jesus wí fún wípé, I am the way, the truth, and the life. ọ̀nà òtítọ́ àti no man comes unto the Father. Kò sí ẹni tó lè wá sí ọ̀dọ̀ Bàbá. But by me. Bí kò ṣe nípasẹ̀ mi, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A ó tẹ̀síwájú nínú ohun tá à ń ká yìí. Ní ọ̀pọ̀ ìgbà nígbà tá a bá wá sí ilé Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ló ń wá sínú ilé Ọlọ́run. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá náà ni wọ́n ṣe padà. You know, they come into the house of God, they dance, they rejoice, but they are not fulfilled. So when you come into the house of God, one of the things you need to ask yourself is, kí ló dé tí jẹ́ pé mo ṣe wá sílé Ọlọ́run tí ayọ̀ mi ò ṣe kún? You need to evaluate yourself as Christians. Nígbà tí mo wá sílé Ọlọ́run, ǹjẹ́ ayọ̀ mi ń kún sí ni tàbí ìbànújẹ́ ń lé sí? Èèyàn mélòó ni mo ní oore ọ̀fẹ́ láti ràn lọ́wọ́? Ènìyàn mélòó ni mo dá ẹrù kó ẹrù wọn? Ayọ̀ ń lé sí ni tàbí ìpọ́jú ń lé sí? Ask yourself those questions as children of God. Because all what we are going to say tonight will encourage you and I to put all our activities on a scale. A ràn wá lọ́wọ́ láti gbèrò ayé wa lé orí òṣùwọ̀n. Nítorí pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá fẹ́, òun ni Ọlọ́run bá wí.
And lónìí Ọlọ́run pè mí àti yín into year 2014. And lórúkọ Jésù Ọlọ́run yóò bá wa rìnrìn àjò ayé wa. Ọlọ́run yóò bá wa rìnrìn àjò ayé wa. Ọlọ́run yóò bá wa rìnrìn àjò ayé wa. When somebody have an encounter with you, they must glorify God. They must glorify God. You know, to be a Christian, it is a challenge for you and I. You know, look at all our elders here. I can be like Goliath now. I've preached. When I leave here, I can be like Goliath. I can look at my mother and say, when I'm finished, I will tell you who I am. But look at that. I will tell you who I am. So what I'm trying to say is, you will experience trials and tribulations of life. But when you don't know how to use the scripture to get yourself out of it, then you are in serious trouble. Then you begin to walk in your own ways, thinking that the way you are walking is to the glory of God. You are walking in the flesh. As you continue to suffer, bẹ́ẹ̀ ló ń jẹ́ kí ara Kristi kó jìyà, bẹ́ẹ̀ ni ara Kristi ń sunkún ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ ni ìwọ gan ó di àdánwò fún iṣẹ́ mi tiẹ̀ gangan. And that is why you see I pray all the time that mi ní sọ Ọlọ́run kí ìyà kó jẹ mí, mi ní sọ Ọlọ́run kí n pàdánù. So as you continue to call yourself a Christian, be a real Christian. Don't be a Christian that nígbà tó bá wọnú ìjọ tàbí tó bá wọlé wọ́n tún ti dé. Nígbà tí wọ́n bá wọnú ilé wọ́n tún ti dé. Nígbà tó bá wá sí ìlú Nàìjíríà tó bá wọ holiday wọ́n tún ti dé. So you need to capture yourself and say that in year 2014 God is going to rebuild each and every one of us. Amen. Some of us will believe that it is impossible for us to be perfect. À ń fi àyè sílẹ̀ fún èṣù ni. Nígbà tá a bá fẹ́ ba nǹkan jẹ́ dáadáa, á ní kò sẹ́ni tó perfect nínú wa náà. Á dẹ̀ fọ gbogbo ẹ̀ lójú. Nígbà tá a bá dẹ̀ fọ gbogbo ẹ̀ lójú tán, á tún wá máa tún tò. Bẹ́ẹ̀ ó dẹ̀ wà nínú Bíbélì wípé we cannot be perfect, but we pick and choose what we want to choose. So for Christians, don't worry about what ABC say about you. À ń sọ pé ẹran ara àbí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Jésù. Jesus Christ was castigated. So many things were said about him. But what happened? Tí Sátánì gan bá mọ̀ wípé Christ will get into his glory. Kò ní ṣe nǹkan tó ṣẹlẹ̀ ohun tó àdánwò tó gbé sílẹ̀ fún Kristi kò ní gbé sílẹ̀ fún. Because he is dead. Thank you, sir. Because he is dead, without the resurrection of our Lord Jesus Christ, our Christianity will have been in vain. So we thank the Almighty God for what God has done for you and I. Ó ní Jésù sì wí fún wípé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. And I said earlier on that you must have an encounter. Anyone that has an encounter with you must glorify God. So you now need to say to the next person sitting to you that I intend to be your turning point to the glory of God. My friend, I intend to be your See, what we are trying to do is to underscore our relationship, to give us that confidence. We pay àtìmọ́ra ó sì yẹ ká jẹ́ ọmọ ìyá nínú ayọ̀ fún ara wa. Ṣùgbọ́n lórúkọ Jésù, Ọlọ́run yóò máa jẹ́ Ọlọ́run wa. Àdánwò wà fún àwọn tó wà nínú Old Testament. They don't have the New Testament. But àwa tá a wà nínú àkókò tá a wà yìí nínú májẹ̀mú tuntun, we have the Old and the New Testament. So aláìríwó ni wá, we can compare both scriptures. And when we're able to compare, our life should be meaningful to us. And ní agbára Ọlọ́run, year 2014 is going to be a year that you are going to walk like a lion.